tí ìjọsìn tọ́ sí àjẹ́rí wípé Allahu subhanahu wa ta'ala òun nìkan ṣoṣo ni ọba tó tó sìn. Àwa jẹ́rí wípé òjíṣẹ́ Ọlọ́run Ànábì Muhammadu sallallahu alaihi wasallam arúsìn Ọlọ́run ní ṣe òjíṣẹ́ Ọlọ́run ni Ọlọ́run rán Ànábì Muhammadu sallallahu alaihi wasallama ó máa jẹ́ ìkẹ́ àti àánú fún gbogbo àgbáláyé. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ìbẹ̀rù Ọlọ́run ó dọwọ́ èmi àti ẹ̀yin lọ́kùnrin àti lóbìnrin wa, ọmọdé àti àgbàlagbà, onílé wa àti àlejò wa, ó dọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa wípé kí a bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run tá wá ń sọ yìí kó má jẹ́ wípé orí ahọ́n nìkan ńlá máa sọ gbólóhùn ìbẹ̀rù Ọlọ́run, kó má jẹ́ wípé ẹnu lásán láfi máa sọ pé apáyà Ọlọ́run. Ẹ jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run, ìpáyà Ọlọ́run kó hàn nínú ìṣesí wa, ìrìnkèrindò wa, ìbáṣepọ̀ láàrin àwa àti àwọn ọmọ ìyá wa. Ẹ jẹ́ kí a bẹ̀rù Ọlọ́run, kí a má jàmbá ara wa. Ẹ jẹ́ ká rántí wípé gbogbo ohun tá bá gbé ṣe níṣẹ́, gbogbo ìta bá hù níwà, gbogbo ohun tá bá sọ lọ́rọ̀, a ń bọ̀ wá jábọ̀ lórí ẹ̀ ní ọjọ́ kẹyìn, ọjọ́ alkiyama. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run bá lékè ọlá, Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu, ọní mo pè tí ẹ jólùgbàgbọ́ òdodo, ọní ittaqullaha haqqa tuqatihi. Ọlọ́run ní ẹ bẹ̀rù Ọlọ́run bó ṣe tó àti bó ṣe yẹ. Ọwá ní wala tamutunna illa wa antum muslimun. Ọba náà wá ní ẹ gbọ́dọ̀ kú, ẹ gbìyànjú kẹ́ dáàbòbò ìmánu yín, ẹ dáàbòbò ìsìláàmù yín, ẹ má tán o àfi kẹ́ tán ní mùsùlùmí. Èmi ò lágbára kankan, èmi ò máa ṣe. Ọba kan àṣó, òun ni ọba tó lágbára lórí gbogbo nǹkan yányá. Òun là ń pè ní muqallibul qulub, ọba tí máa darí ọkàn. Thabbit qulubana ala dinika. Ọlọ́run dákun jọ̀ọ́ jàre, jẹ́ kí ọkàn wa kó rinlẹ̀ lórí ẹ̀sìn rẹ̀, ẹ̀sìn Islam. Ibadallah, inna Allaha subhanahu wa ta'ala yaqulu fi suratil ahzab. Ọlọ́run ọba alékẹ́ ọlá ń bá wa sọ̀rọ̀ nínú suratul ahzab. Kí ni tí ọba alékẹ́ ọlá wí? Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu ittaqullaha wa qulu qawlan sadida. Ọba náà ni mo pè yín tí ẹ jẹ́ olùgbàgbọ́ òdodo, ó ní ittaqullaha, ó ní ẹ bẹ̀rù Ọlọ́run, wa qulu qawlan sadida, kẹ́sì máa pé gbólóhùn tó dá jáde lẹ́nu. Ẹ bẹ̀rù Ọlọ́run, kẹ́sì máa sọ̀rọ̀ rí lẹ́nu. Ẹ bẹ̀rù Ọlọ́run, kẹ́sì máa ṣọ́ntẹ́ máa wí lọ́rọ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run, gbogbo ìgbà tí ẹ bá sọ̀rọ̀ jáde lẹ́nu, ọ̀rọ̀ tó bá mú ní ẹ sọ, ọ̀rọ̀ dáadáa ní ẹ sọ, ọ̀rọ̀ tí ó mú yín rí ìyọ́nú Ọlọ́run òun ni ẹ wí. Ọ̀rọ̀ tí ń bẹ níbàmú sí Al-Qur'an òun ni ẹ máa sọ. Èyí tí ń bẹ níbàmú sí súnnà Nabi Muhammadu sallallahu alaihi wa alihi wa sallama, irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ẹ máa wí jáde lẹ́nu. Ọlọ́run ní tẹ́ bá bẹ̀rù Ọlọ́run, tẹ̀sí wá ń gbìyànjú láti máa sọ gbólóhùn dáadáa jáde lẹ́nu. Ọlọ́run ní yuslih lakum a'malakum. Ọlọ́run ní òun ṣàtúnṣe iṣẹ́ yín fún yín. Gbogbo àwọn abùjẹ́njẹ́kù, àwọn abùjẹ́kù tí ń bẹ níbi iṣẹ́ ọmọ Ànábì Ádámà, gbogbo iṣẹ́ tá a ṣe tó kù síbi kan, torí pé kò sẹ́ni tí ó rìn torí ò ní mì láyé. Kò sólúwà ẹ̀ tó lè sọ pé òun lòun dáa tán. Kò sẹ́ni tí ó sọ pé òun lòun mọ́, òun lòun ò lè ṣe àṣìṣe. Ọlọ́run ní bẹ bá bẹ̀rù Ọlọ́run, tẹ́ sì páyà Ọlọ́run, tẹ́ wá ń sọ̀rọ̀ rí jáde lẹ́nu. Nínú àwọn oore tóhun ó ṣe fún yín, nínú àwọn ẹ̀san tóhun ó san yín látayé dal-qiyama, òun ni wípé gbogbo kùdìẹ̀kùdìẹ tí bá ń bẹ nínú iṣẹ́ wa,
Ọlọ́run ṣàdéhùn wípé òun ó ṣàtúnṣe rẹ̀. Ó wá ní wa yaghfir lakum dhunubakum, ó ní òun wá forí àwọn ẹ̀ṣẹ̀ yín jì yín. Ọlọ́run ní wa man yuti'illaha wa rasulahu, gbogbo ẹnikẹ́ni tó bá wá tẹ̀lé àṣẹ Ọlọ́run àti òjíṣẹ́ rẹ̀. Wa man yuti'illaha wa rasulahu, ẹnikẹ́ni tó bá wá tẹ̀lé àṣẹ Ọlọ́run àti àṣẹ òjíṣẹ́ rẹ̀, Ọlọ́run ní faqad faza, irú ẹni bẹ́ẹ̀ ó ti jèrè, ó ti ṣoríire, fawzan azima, èrè yẹn ó tóbi ó bùháyà. Vous qui avez cru, vous qui croyez en Allah subhanahu wa ta'ala, craignez Allah et parlez avec droiture, afin qu'il améliore vos actions et vous pardonne vos péchés. Quiconque obéit à Allah et à son messager obtient certes une grande réussite. Qu'Allah nous compte parmi ceux-là. وعن أبي هريرة رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال: لا تدع أبو هريرة رضي الله عنه أني أجيشي الله النبي محمد صلى الله عليه وآله وسلم أولو سقبلون كفوا أني إن العبد لا يتكلم بالكلمة من رضوان الله لا يلقي لها بالا يرفعه الله بها درجات، وإن العبد لا يتكلم بالكلمة من سخط الله لا يلقي لها بالا يهوي بها في جهنم. حديث ينبني tira imam wa al-Bukhari as-Sahih. Le serviteur d'Allah subhanahu wa ta'ala, comme l'a dit le messager d'Allah sallallahu alayhi wa sallam, il a dit, le serviteur d'Allah, le serviteur peut certes sans y prêter attention prononcer une parole lui valant la satisfaction d'Allah et grâce à laquelle Allah l'élèvera de plusieurs degrés. Nínú hadithu tí a kà yìí, òjíṣẹ́ Ọlọ́run tí kí àti ọlá ń bẹ fún ó sọ̀rọ̀ fún wa. Ó ní innal abda, dájúdájú ẹrú Ọlọ́run, ẹnìkan nínú wa, ìbá jọkùnrin, ìbá jọbìnrin, ìbá jọmọdé, ìbá jágbàlagbà, ìbá jẹ́ àfá, ìbá jẹ́ límámù, ìbá jọmọ kéwú, ìbá jẹ́ni tí ó kéwú. Ànábì ní innal abda la yatakallamu bil kalimati min ridwanillahi. Ó ní dájúdájú yóò máa wáyé, yóò máa ṣẹlẹ̀ wípé kí ẹrú Ọlọ́run ó sọ̀rọ̀ kan jáde lẹ́nu, ẹrú sí Ọlọ́run yóò lanu, yóò wí gbólóhùn kan jáde. Ànábì ní ọmọ ìdẹ́nìyàn yóò ṣí ẹnu, yóò sọ̀rọ̀ nínú oore Ọlọ́run tó tóbi láyé, nínú ìkẹ́ Ọlọ́run tó tóbi láyé, ó ní ìdẹ̀ra wípé kíyàn lanu kó rí nǹkan wí, oore Ọlọ́run ni wallah. Gbogbo ìwọ tó bá lè ṣí ẹnu kó sọ̀rọ̀ tó sì rọ́rọ̀ sọ, dúpẹ́ fún Ọlọ́run lórí oore tó ṣe fún ẹ, oore ńlá ni wallahi tallah. Ànábì ni ọmọ Ànábì Ádámà yóò ṣí ẹnu, yóò sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí ma ń sọ jáde náà ni, nínú àwọn gbólóhùn tí ma ń tẹnu wa jáde náà ni. Ó ní ọmọ Ànábì Ádámà yóò lanu, yóò sọ̀rọ̀ jáde, ọ̀rọ̀ tó wá sọ yẹn, gbólóhùn tó pé jáde lẹ́nu yóò wá ṣe dédé ìyọ́nú Ọlọ́run Ọba àlékè ọlá. Ọ̀rọ̀ tó sọ yẹn la yulqi laha balan, òun gan tí ẹ kọ̀rọ̀ náà kún rárá, òun kan sọ̀rọ̀ jáde ní jama, gẹ́gẹ́ bí ibi tí a fi orí khutubah wa tì sí ní jẹjọ wípé ọ̀rọ̀ tá sọ tá fi ṣe kòǹgẹ́ ìyọ́nú Ọlọ́run, kọ́lọ́n kó fèmí àti ẹ ṣe kòǹgẹ́ rẹ̀. Jama, ọ̀rọ̀ lágbára jama, orí pa ńlá ń bẹ lára ọ̀rọ̀ jama.
ọ̀rọ̀ ó lè tún nǹkan ṣe, ọ̀rọ̀ lè ba nǹkan jẹ́, ọ̀rọ̀ lè gbé ni wal janna, ọ̀rọ̀ lè gbé yàn wọnú ná. Ọlọ́run atúnbẹ̀ ni a ò lágbára, àwọn ọmọ máa ń ṣe gbogbo ìdáwì lọ́rọ̀ tí ó ṣe dédé ìyọnú wọ Ọlọ́run. Ọlọ́run dákun jẹ́ a lè mọ́ sọ gbogbo ohun téèyàn máa ń sọ láyé èyí tí máa ń mú ní ṣalábàpàdé ìbínú Ọlọ́run. Ọlọ́run dákun má jẹ́ a sọ. Ànábì ní sallallahu alaihi wasallama, ọmọ Ànábì Ádámà yóò lanu yóò sọ gbólóhùn kan, gbólóhùn yẹn ó wá ṣe dédé ìyọnú Ọlọ́run. Látara gbólóhùn tó sọ tí ó ti ẹkàkún yìí, yarfa'uhu Allahu biha darajatin. Ọlọ́run ó sì torí gbólóhùn náà yóò fi gbé ga nípò. Ọlọ́run ó gbé ga nípò lálìjánnà, yóò gbé ga láyé látara gbólóhùn kan tó sọ ni. Ẹlòmíì láyé yín dáwọ́lé nǹkan yín sì ń bọ́ sí. Gbogbo ohun tí ń ṣe yín rí ṣe ní rọrùn pẹ̀lú ògo Ọlọ́run. Bóyá ó ti wí gbólóhùn kan ni tọ́lọ́run nífẹ̀ẹ́ sí. Bóyá ó ti sọ ọ̀rọ̀ kan ni tó yọ Ọlọ́run nínú. Bóyá ó ti pe gbólóhùn kan nínú àwọn ohun tí ń sọ láyé tó ṣe pé gbólóhùn yẹn ibi tó bọ́ sí fún Ọlọ́run, ó bọ́ sí bí ìdùnnú, ibi ìyọ́nú Ọlọ́run. Ọlọ́run ó bá máa dá lọ́lá. Ọlọ́run máa wá fún lápẹẹrẹ wípé tó bá dàlkìyàmà, alkìyàmà yóò dá, àmọ́ táyé gan ò ní bàjẹ́. Ọlọ́run ó gbéga nípò. Wa innal 'abda la yatakallamu bil kalimati min sukhtillahi. Ànábì ní yóò sì wáyé ń gbà mí tó ṣe wípé ọmọ Ànábì Ádámà yóò ṣe ẹnu yóò sọ gbólóhùn kan jáde lẹ́nu. Gbólóhùn tó sọ yẹn yóò wá ṣe dédé ìbínú Ọlọ́run. Subhanallah. Yóò sọ̀rọ̀ jáde lẹ́nu, la yulqi laha balan. Òun gan kò tí ẹ kàrọ̀ náà kún. Bóyá òun kàn fi ń ṣeré ní jama, bóyá kàn fi ń dápàárá ni, bóyá kàn fi ń ṣàwádà ni, bóyá òun kàn fi ń ṣẹ̀fẹ̀ ní jama. Ó sọ gbólóhùn náà jáde lẹ́nu fẹ́ẹ́rẹ́fẹ́. Gbólóhùn yẹn jáde láì nínira kankan. Ó sọ gan kò mọ̀gbà tóhun sọ, àìmọye irú ẹ̀ tó ti sọ. Gbólóhùn yẹn wá ṣe dédé ìbínú Ọlọ́run. Ẹmẹni tí ń sọ̀rọ̀ fún wa jama sallallahu alaihi wasallam. Ẹni tí kìí sọ̀fẹ́ ẹnu, ẹni tí kìí parọ́, ẹni tí ò parọ́ rí láyé, ẹni táwọn sọ̀hábà, àwọn tí wọ́n jẹ́ àwọn Lárúbáwá, kódà àwọn ọ̀tá rẹ̀ gẹ́gẹ́gán, wọ́n jẹ́rìí wípé ma jarrabna alayka kadhiban qat, àká irọ́ mọ́ ẹ lọ́wọ́ rí. Òun ní sọ̀rọ̀ yìí, ó ní látara gbólóhùn yẹn yahwi biha fi jahannam. Látara bẹ́ẹ̀ Ọlọ́run ó sì sọ sínú jahannama. Ìyẹn ni wípé látara gbólóhùn ta mọ́ ń sọ jáde lẹ́nu èyàn lè dọmọ aljanna. Látara ọ̀rọ̀ ta tún mọ́ ń pè jáde ta mọ́ ń sọ jáde lẹ́nu èyàn lè dọmọ náà. Ọlọ́run dákun ṣe wá ní ọmọ aljanna, wọ́n ṣe wá ní ọmọ náà. Le serviteur d'Allah subhanahu wa ta'ala, gẹ́gẹ́ bí n tá Nábì sọ fún wa, ó ní il se pourrait que le serviteur d'Allah prononce une parole. Ọlọ́mọ Ànábì Ádámà ó lè pe gbólóhùn kan jáde lẹ́nu sans y prêter attention. Ó lè pe gbólóhùn náà láì tí ẹ̀rọ wípé gbólóhùn yìí ó jẹ́ nǹkankan níwájú Ọlọ́run. Le serviteur d'Allah peut certes sans y prêter attention prononcer une parole lui valant la satisfaction d'Allah et grâce à laquelle Allah l'élèvera de plusieurs degrés dans le paradis. Il y a il urge que l'on prête attention à ce que l'on dit. Ó ṣe kókó, ó ṣe pàtàkì wípé ká ṣàkíyèsí ń tá mọ́ sọ. On doit vraiment prêter attention à ce qui sort de notre bouche. L'homme peut prononcer quelque chose, il peut dire une parole, il peut dire un mot qui va lui coûter l'enfer, qui va le conduire dans l'enfer. Qu'Allah nous en préserve. فَإِنَّ كَثِيرًا مِنْ إِخْوَانِنَا, ọ̀pọ̀lọpọ̀ nú àwọn ọmọ ìyá wa jàmáà, la yantabihun, wọn ò fura. Ọ̀pọ̀lọpọ̀ nú àwọn tàjọ́mọ̀ ìyá, àwọn tàjẹ́ mùsùlùmí, àtẹ́lòmí náà tí kìí ṣe mùsùlùmí, la yantabihun, wọ́n yí fura jàmáà, wọ́n yí kíyèsára. Wa idha nubbihu la yatanabbahun. Kódà bàbá tó pè wọn sákèèsí wípé àwé gbólóhùn tẹ wí ìburú díẹ̀, Wallahi la yatanabbah, kò nígbà.
kò ní ṣẹ́rí padà wala yar'una ma yaquluna wa ma yaf'alun wọ́n yí lákèsí wọ́n yí kíyèsára nípa tí wọ́n ń sọ wọ́n yí sí kíyèsára nípa tí wọ́n ń ṣe níṣẹ́ in láti gbọ́ta Nábì ní sallallahu alaihi wasallam èyàn lè pe gbólóhùn kan látara gbólóhùn yẹn yóò dẹni yọnú Ọlọ́run tọ́lọ́run ó yọnú sí dal-qiyama bákan náà èyàn lè pe gbólóhùn kan tí ó ṣe dédé ìbínú Ọlọ́run ẹlòmí yóò mọ lù kò ní dún láíláí ẹlòmí yóò mọ lè láyé kò ní ba láíláí ẹlòmí gbogbo táwọn ẹgbẹ́ ń ṣe tí wọ́n ń rí ṣe gbogbo owó táwọn ẹgbẹ́ ń ṣe tí wọ́n ń rí ṣe gbogbo táwọn ẹgbẹ́ ń ṣe tí sì ń fún wọn ní èsì rere àbájáde rere òun ó ṣe yóò jẹ gbèsè ni òun ó ṣe ọ̀nà dìímà ni nítorí kí ni jama bóyá ó ti pé gbólóhùn kan ní gbèsè ayé ẹ gbólóhùn yẹn wá bọ́ síbi ìbínú Ọlọ́run bá bínú sí bọ́lọ́run bá wá bínú sí yàn jama ẹ dákun ta ló fẹ́ yọ́nú sí ẹ táyé ò fi dá Ọlọ́run bínú sí ẹ Ọlọ́run wá yọ́nú ayé Ọlọ́run bínú sí ẹ Ọlọ́run wá ọṣẹ ìyọ́nú àgbà bọ́lọ́run bá bínú sí ẹ kí gbogbo ayé káláwọn fẹ́ yọ́nú gan ọ̀lẹ́rí mú ọ̀lẹ́rí ṣe ẹlòmí ò mọ̀ wípé in tó ṣokùnfà táyé tóun fi ń padà sẹ́yìn tí àrísìkí tóun fi ń padà sẹ́yìn tóun fi ń dáwọ́lé nǹkan tí ò ṣe é ṣe kò mọ̀ wípé gbólóhùn kan tóun ti wí ó súnmọ́ kó ṣe pọ̀hùn náà ni innahum yaqulun wa yaf'aluna ma yukhriju fi'luhu aw qawluhu al-mar'a min al-islam wa hum la yash'urun. Beaucoup parmi les musulmans, parmi nos frères, ils disent des choses, ils prononcent des paroles, ils accomplissent des actes qui annulent l'islam, mais ils ne s'y prêtent pas attention. Ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe bẹ́ẹ̀ jama àmọ́ wọn ṣe kíní jama wọn fura sí. Ibadallah ẹ̀yin ẹrúsìn Ọlọ́run ṣe serviteur d'Allah subhanahu wa ta'ala inna min al-ma'lumi bid-darura أن من أبغض شيئا مما جاء به الرسول صلى الله عليه وسلم كان كافرا ولو عمل به. nínú àwọn nǹkan tó yẹ kí a mọ̀ jama lẹ́yìn tó ṣe wípé gbogbo ẹni tó jẹ́ mùsùlùmí tó sì máa ń gbọ́ wáàsí dáadáa àbẹ́ni tó jẹ́ mùsùlùmí tó kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn ẹ̀ dáadáa yóò mọ̀ wípé kíní kan bẹ tó ṣe wípé bá bá ń ṣeré a ò gbọ́dọ̀ ṣeré débẹ̀ bá bá ń ṣàwàdà ó yẹ kí àwàdà wa kó láàlà ṣẹmá gbogbo tó bá jẹ́ ọ̀rọ̀ ta fẹ́ sọ nípa ẹ̀sìn ẹ jẹ́ afura gbogbo tó jẹ́ ń ta fẹ́ ṣe nípa ẹ̀sìn ẹ jẹ́ àkíyèsára èyàn yìí fi ẹ̀sìn ṣeré. On ne s'amuse pas avec la religion. Les affaires religieuses ne sont pas des affaires avec lesquelles on s'amuse. On ne blague pas avec la religion. Ẹ̀sìn ò kìí ṣe nǹkan eré. Ǹjẹ́ ẹ mọ̀ wípé nínú àwọn nǹkan tó jẹ́ ewu ńlá, àwọn nǹkan tó burú láyé tó yẹ kí mùsùlùmí ó máa sá fún, òun ni wípé ó sì yẹ ká mọ̀ bẹ́ẹ̀ wípé ẹnikẹ́ni tó bá kórìíra nǹkan kan nínú ẹ̀sìn Ọlọ́run, ẹnikẹ́ni tó bá kórìíra kíní kan wọ́n ṣe wáàsí fún ọgbọ́n nínú wáàsí yálà jímọ̀ ló ti gbọ́ ní àbúgbọ́ ní rédíò wọ́n sàgbọ́ wáàsí lẹ́nu kan ni wọ́n wá sọ̀rọ̀ fún nípa àlámọ̀rí kan nínú ẹ̀sìn. Ìgbà tó gbọ́ nípa kíní yẹn jàmá ó wá kórìíra kíní náà àbí kíní kan tí ń bẹ nínú àlámọ̀rí ẹ̀sìn tó ṣe wípé ẹ̀sìn ni àmọ́ lọ́dọ̀ tí ẹ̀ kíní yẹn kò yọ́nú sí, ó kórìíra kíní náà dọ́kàndọ́kàn. Gbogbo ẹnikẹ́ni tó bá kórìíra nǹkankan nínú àlámọ̀rí ẹ̀sìn wa, nínú tánàbí mú wá fún wa, irú ẹni bẹ́ẹ̀ kò lè jẹ́ mùsùlùmí láyéláyé àfi tó bá túbá. Man abghada shay'an mimma ja'a bihi ar-rasul sallallahu alayhi wa sallam. Quiconque déteste un acte, quiconque déteste quoi que ce soit parmi les actes religieux que le prophète Muhammad sallallahu alayhi wa sallam nous a amené, ce dernier a certes mécru. Wọ́n ní kí ní àlámọ̀rí ẹ̀sìn kan ni, ọ̀rọ̀ ẹ̀sìn kan ni, nínú ẹ̀sìn wa ló gbé wá,
ẹnikẹ́ni tó bá kórìíra ẹ̀ láyé ń bí kẹ́ntàn kó mọ̀ wípé òun ò kí ń ṣe mùsùlùmí nínú ta mọ́ ń ṣe àti ta mọ́ ń sọ ìmọ̀ ń tọ́ka lọ́pọ̀lọpọ̀ gbà wípé kíní kan bẹnú ẹ̀sìn ta kórìíra. ẹ̀yin ọmọ ìyá mi, tẹ́bá wo àlámọ̀rí àwata sọpa jẹ́ èèyàn láyé lóde òní, èyí tó wá burú jùlọ àlámọ̀rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí wọ́n sọ pé mùsùlùmí láwọn jàmá, bẹ́ẹ̀ bá wo dáadáa ẹ máa béèrè wípé ṣáwọn eléyìí ǹjẹ́ mùsùlùmí sì ni wọ́n lóòótọ́. nítorí wípé a gbọ́dọ̀ pèèyàn ní mùsùlùmí àyàfẹ́ni tó ṣe wípé ó ní raditu billahi rabba wa bil islami dina wa bi muhammadin sallallahu alayhi wa sallam nabiyya. Ce qui fait de toi musulman, c'est que tu as agréé Allah subhanahu wa ta'ala comme étant ton Seigneur, et tu as agréé l'islam comme étant ta religion, et tu as agréé le prophète Muhammad sallallahu alayhi wa sallam comme étant ton messager, ton prophète. Et il y a beaucoup parmi nos frères aujourd'hui qui se disent musulmans, beaucoup parmi nos sœurs aujourd'hui qui se disent musulmans, qui détestent parmi les actes religieux. Il y a des réalités religieuses que la plupart, la majorité des musulmans détestent, ils les réfutent. Ils ne sont pas satisfaits. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tó jẹ́ pé àlámọ̀rí ẹ̀sìn wa ní jàmá, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìyá wa tí wọ́n pera wọn ní mùsùlùmí, wallahi ni wọ́n kórìíra ẹ̀. Jàmá, ewu ni o. Ẹni tó bá kórìíra nǹkan kan nínú ẹ̀sìn wa yìí jàmá, wallahi ni kò lè jẹ́ mùsùlùmí. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run ni ذلك بأنهم كرهوا ما أنزل الله فأحبط أعمالهم. Ọlọ́run ní ẹ̀mọ́ tó ṣe wọ́n ni nítorí wípé wọ́n kórìíra ń tọ́lọ́run sọ̀kalẹ̀. Ẹ̀sìn tó wá látọ̀dọ̀ Ọba àlékè ọlá, Ọlọ́run ní nítorí wípé wọ́n kórìíra rẹ̀, nítorí pé ìntànàbí wá jíṣẹ́ rẹ̀ fún wọn sallallahu alaihi wasallam, nítorí pé wọ́n kórìíra rẹ̀, wọn ò yọ́nú sí, wọ́n bínú sí, wọn ò gbà wọlé tọkàntọkàn, wọn ò finú fẹ́dọ̀ fi gbà kíní ẹ̀ wọlé. Ọlọ́run ní fa ahbata a'malahum. Ọlọ́run lóhun wá bàṣẹ wọn jẹ́. Irú wọn lè máa kírun jàmá, irú wọn lè máa gbààwẹ̀ jàmá, irú wọn lè ti lọ hajji, irú wọn lọ hajji, irú wọn gbẹ̀gbẹ̀ àti lọ ṣe hajji. Àmá fa ahbata a'malahum li'annahum karihu ma anzala Allah. Ọlọ́run ni c'est parce qu'ils ont de la répulsion pour ce qu'Allah a fait descendre. Le résultat c'est quoi? Il a rendu vaines leurs œuvres. Donc quand tu te dis musulman et tu as appris qu'il y a quelque chose dans la religion, il y a une réalité religieuse, il y a un acte religieux que tu détestes, il faut savoir que le fait de détester quelque chose dans ta religion, ça annule ton statut en tant que musulman. Tu n'es plus musulman. En temps normal, qui devrait détester l'islam? Qui? C'est les ennemis de l'islam. Ceux-là qui ne sont pas musulmans, ce sont ceux-là qui devraient normalement détester l'islam. Mais en tant que musulman, tu as accepté d'être musulman, tu dois être fier. You should really be proud of being Muslim. Tu dois être fier de ton islam, de ta religion. On dirait qu'on n'a pas bien compris. Là que Dieu est. Alomi, on est musulman. Subhanallah. Il dit, bien, je suis musulman, et je suis d'accord que je suis musulman, mais il y a quelque chose que moi je déteste dans la religion là. Prier 5 fois par jour, mais ça c'est pénible. Prier 5 fois par jour, mais ça c'est pénible. Il déteste les 5 prières quotidiennes. Tu n'es pas musulman. You can't be a Muslim. Tu ne peux pas être musulman et détester les prières, non. Il dit, mais c'est pénible. Chaque fois, on va faire les ablutions. Chaque fois. Être en contact avec de l'eau. Chaque fois, mais ça, c'est pénible. Ok. Au moment de Corona, tu ne faisais pas les lavages de mains.
tu devrais te laver les mains. À chaque fois, quand tu veux rentrer dans une entreprise, dans un service, dans un bureau, tu te laves les mains. C'était pas pénible, mais quand l'islam te demande de faire les ablutions, c'est pénible. Tu n'es pas musulman. On est musulman long. Àmọ́ ìrun kíkí yẹn wọn ò bá tiẹ̀ rárá. Ká máa ṣàlùwàlá lẹ́ẹ̀márùn-ún lójúmọ́, ó ti pọ̀jù fún tó bá kórìíra nǹkan kan nínú Islam, ó ṣe musulmi. Il dit qu'il est musulman, mais il a quelque chose dans sa vie qu'il déteste. Il dit, je ne l'aime pas. Je le déteste depuis mon enfance. C'est quoi? Le voile. Hijab. Il dit, quand je vois les femmes voilées, on dirait un revenant. Subhanallah. Alors, on va faire un peu Ama, on est comme le hijab. On va faire gbogbo ayé ń ṣígbáyà sílẹ̀ wọ́n fi bí ọmú wọn ṣe rí, wọ́n fi bí di wọn ṣe rí, wọ́n fi ń hanyé. Ẹwà ní káwà máa bò, káwà máa jẹ kán mọ́ tó wà mẹ́, ẹ jẹ́ ká gbọ́ láhàn, ẹ jẹ́ ká mọ̀ pọ́ mọ́ dùn síbẹ̀, ẹ jẹ́ ká mọ̀ bá ṣe tó, ẹ jẹ́ ká mọ̀ bá ṣe pọ̀ tó lóòótọ́. Nítorí ẹ̀ lọ́lọ́run ò lẹ́kì hijab. Dans son cœur, il déteste le port de voile islamique. Il dit, il fait chaud, surtout en temps de chaleur. Il y a trop de la chaleur. Je n'arrive pas à supporter la chaleur. Donc, par conséquent, il ou elle déteste le hijab. Il y a des femmes qui détestent le port de voile. Elles ne le portent que à cause de leur mari. C'est parce que le mari a voulu qu'elle le porte, c'est à cause de cela qu'elle porte ça. Il y a des maris aussi. Les femmes ont été convaincues de la réalité, du caractère obligatoire du port de voile, mais c'est le mari qui n'est pas d'accord. Il y a beaucoup de maris qui ont ordonné à leurs femmes d'enlever le voile islamique. Pourquoi? Parce qu'ils détestent cela. La femme veut sortir avec toi, le mari l'attend déjà dans la voiture. La femme venant, tout en étant voilée, le mari lui dit, retourne rapidement, va changer ça. Tu ne sais pas là où on va. Subhanallah. Yahweh fait baïdade. Yàwó wọ hijab gẹ́gẹ́ bí mùsùlùmí, Ọlọ́run ti gbọ́ tó bá ní jímọ̀. Òun sì ti ń gbọ́ ti pẹ́ mọ́ ní ká máa wọ hijab, òun tẹ̀ mọ́ wọ hijab. Yàwó fẹ́ wọ mọ́tò pọ̀lọ́kọ́ ẹ, ọkọ ti ń dóde inú mọ́tò. Lọ́bá ní èwo lọ́wọ́ yìí, padà sẹ́yìn jayé ọmọ ibi tá ń lọ ní, òdí àwọn alákọ̀wé là ń lọ. Tọ́ ẹ̀ ń lọ́dọ̀ àwọn alákọ̀wé. Subhanallah, il n'est pas fier de sa religion. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà kódà ẹlòmíì ń bẹ àfáà ni, ìyàwó ẹ̀ lóun fẹ́ lo nìkan, lóun fẹ́ bojú. On est je ne veux pas, je ne veux pas, je ne veux pas quoi. Je ne veux pas quoi. Ẹlòmíì sì ń bẹ̀rù ní o. Ó ní pé tí àwọn tó ń bá lo nìkan kò ní iṣẹ́ kan mọ́, ọ̀lẹ́sì lòun tẹ́lẹ̀. Ta ló sọ pé ní tó lo nìkan kì í ṣiṣẹ́? Àìmọye obìnrin tó lo hijab tó lo nìkan tí ń ṣiṣẹ́. Ìwọ tó bá ń lo nìkan tó ń lo hijab tó ṣiṣẹ́, ìwọ ló mọ̀. Tó bá sì ń bẹ lọ́dọ̀ ọkọ ẹ̀ dáadáa, tọkọ ẹ̀ nígbà láyé dáadáa, ó lè ní kó jókòó, òun mọ̀ fún ọ lówó oṣù, kí ló ta tí ò pé ẹlòmíì náà tí ó fi gbogbo ara lẹ̀ iṣẹ́ tí ń ṣe wọ́n ní kí ní ṣe secrétaire èwo tí ń gbà lóṣù kọ̀kọ́já fẹ́ mílíọ̀nù ọkọ̀ tí é sì ní kó jókòó sílé pẹ̀lúgbọ́ ọlọ́run owó tí ń wọlé fún ẹ 50,000 30,000 ọlọ́run bọ̀ wá láṣìírí jàmá ó sì ní ṣọ́ọ̀bù ẹ̀ níwájú ilé tí ń ta nǹkan níwọ̀n bá wẹ́rẹ́wẹ́ ṣọ́ọ̀bù bá ń di ńláńlá ní sì ń lo nìkan ní sì ń dé hijab ó sì ń bẹ ní ṣọ́ọ̀bù sí ń ta nǹkan ayé sì ń lọ náà ni àmọ́ pọ̀lọpọ̀ yẹn jàmá wọ́n détesté hijab lónìí tó bá détesté hijab kò kí ń ṣe mùsùlùmí ma ayé bẹ́ẹ̀ kọ́ ni ó ní vraiment Ramadan ça ne reste qu'un seul mois actuellement vraiment je n'aime pas les jeunes je déteste les jeunes carême là yallah alors on like Yahweh regardez voir la nourriture ne pas pouvoir manger voir la faim et ne pas pouvoir l'approcher mais ça c'est une punition c'est pas une punition c'est une adoration ẹlòmí gbogbo nǹkan lọ́rọ̀ Ọlọ́run láyé o ìrun kíkí mọ́ ń kírun ká ní pé ká kírun yẹn ń kírun ń ka Qur'an àmọ́ tó ní lára jù láyé tó ààwẹ̀ gbígbà ẹmà wà ní ìyẹn ni wípé man abghada shay'an ẹni tó bá kórìíra nǹkankan nínú ẹ̀sìn wa tá wà yìí ẹni tó wọ́n sí inú ẹ̀mà wọn kíní yìí Ọlọ́run ló pàṣẹ nínú Qur'an kíní yìí annabi ló pàṣẹ rẹ̀ nínú sunna rẹ̀ sallallahu alaihi wasallam ẹnikẹ́ni tó bá kórìíra rẹ̀ kì í ṣara wa mọ́ èmi kọ́ mú sọ bẹ́ẹ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ nítorí pé kọ́dà ẹlòmí gan tó bá gbọ́ wá sí
àtìgbà tí tí ń gbọ́ wà sí náà ni ó ti mọ kórìíra tí wọ́n ń sọ lẹ́ẹ̀kan náà. Ọlọ́run ní dhalika bi annahum karihu ma anzalallah fa ahbata a'malahum. Ọlọ́run ní nítorí pé parce qu'ils ont détesté ce qu'Allah a révélé, Allah a annulé les œuvres, nítorí wípé wọ́n kórìíra t'Ọlọ́run sọ̀kalẹ̀. Ọlọ́run bá ṣe wọn jẹ́ lálùkìyàmọ̀, òfìfo ni wọ́n dálùkìyàmọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wà láyé táwa rí wọn ní mùsùlùmí nítorí pé n tó pamọ́ ṣojú Ọlọ́run, àmọ́ látara ọ̀rọ̀ tó sọ, látara ìṣesí kan, Ìsìlámù ti bàjẹ́ àwọ́ sí ma náà fi mọ́ ń sọ lọ́jọ́ àná wọn ni ẹni àròpá bá níná alìjánà lába, ẹni àròpá bá lálìjánà a sì bá níná. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn táwa ń wò pé lè Masha Allah mùsùlùmí lélẹ́yìí, àmọ́ látara iṣẹ́ kan tó ṣe, látara gbólóhùn tó sọ jáde lẹ́nu, ó bá Ìsìlámù ara ẹ̀ jẹ́. Jàmá, inú tẹ́lòmí kórìíra jù láyé yìí jàmá, ṣẹ́mọ́ ọ̀nà gini ẹlòmí kórìíra irùngbọ̀n. Les barbes font partie de l'islam. Pourquoi? C'est le prophète Mohammed sallallahu alayhi wa sallam qui a demandé, qui a ordonné aux hommes de laisser grandir, de laisser pousser, d'entretenir leur barbe. Ça fait partie de la religion. Si tu n'es pas encore capable de le faire, il ne faut pas le haïr. Il ne faut pas détester ce acte-là. Non. Parce que toi, tu n'es pas encore prêt à la pratiquer. C'est une religion. C'est une œuvre de religion. Et ouais, elle me dit, juste barbe, ordinary irungba. Oui, irungba lasan. Wallah, nínú Islam gé ń ṣe lásán. Ẹ̀sìn ni. Tó bá kórìíra ẹ̀, bó ṣe kéré tó yẹn, tó bá kórìíra rẹ̀, ó ń bẹ̀ sí jẹ́ ní jama. Nítorí pé ẹni tó pa ẹ́ láṣẹ pé kò fi sílẹ̀ níta ní jama. Sallallahu alayhi wa sallam. Les barbes, c'est l'islam qui a ordonné à ce que nous laissions ça. Maintenant, quand toi, tu n'es pas encore prêt, il ne faut pas détester quand même. Il faut dire, en tout cas, je l'accepte. C'est moi qui suis paresseux. C'est moi qui ne peux pas le faire. Ça, c'est compris. C'est moins difficile, c'est moins grave. Mais détester ça, c'est plus grave. Ẹlòmí ìyàwó ẹ̀ ló kó ìra ìrùngbà. Ó ní ìgbà tí bá lè tó ń bá dé wọn láìkì ìrùngbà ẹ̀. Wọn láìkì rárá. Ẹlòmí lọ fárùngbà nítorí pé ó fẹ́ fẹ́ ìyàwó. Ọlọ́run sọ fún obìnrin náà. Obìnrin náà ni papa ló fẹ́ fẹ́ òun. Ọlọ́run fẹ́ fẹ́ papa. Je ne vais pas épouser un vieillard parce qu'il est trop barbu. Les barbes sont déjà blanches. Pourquoi épouser mon grand-papa? Lọ́ba lọ fárùngbà lókù yóò ń bó ṣe rí. Jàmá, ẹ má tẹ̀ra yí jẹ jàmá, ẹ̀sìn ló mú wá. Ok, ẹ jẹ́ ká béèrè lọ́dọ̀ wa lóde òní jàmá. Ẹ wọlé ayé. Regardez dans le monde aujourd'hui, la barbe est devenue une mode. C'est ça, c'est de la mode aujourd'hui. Même les gars humains, Yahoo boys, wọ́n fi irùngbọ̀n sílẹ̀. Ẹ bá rí ọmọ Yahoo, ànàkọ́ burúkú ni, ògbólógbò gá humain ni, ẹ bá rí irùngbọ̀n ẹ̀, ó ju ti lè mọ́mù lọ. Lè mọ́mù ń fa irùngbọ̀n, gá humain ń fi irùngbọ̀n sílẹ̀. Subhanallah. Lè mọ́mù ò ní irùngbọ̀n, David ò ní irùngbọ̀n. Lè mọ́mù ò ní irùngbọ̀n, Rick Ross ní irùngbọ̀n. Ìmọ̀ ìyá mi lẹ́nu. Àwọn ẹnìkan wà táwọn mọ́ wò pé wọ́n ò lẹ́sìn, wọ́n yìí sí lọ́wọ́, àwọn sì fi irùngbọ̀n tí wọ́n sílẹ̀. Wọ́n fẹ́ gbaládá o, ils n'ont aucune récompense. Ils ne seront pas récompensés par cela, hein. Mais quand même, ils savent que ça rend l'homme beau. Wọ́n fi sílẹ̀. Tẹ́wàá wo bàbá lè mọ́, òun palẹ̀ mọ́ ẹ̀kọ́ mẹ́. Nínú ìmúra àjọ jímọ̀ ní bá tí rí ìdíjí báyìí rán ní. Wọ́n palẹ̀ mọ́ ẹ̀kọ́ mẹ́. Ẹ wá wo ẹlòmíì, wallahi ní láyé òde òní, mo rí pásítọ̀ onírùngbọ̀n. Pásítọ̀ kan bẹ nílò wa kan. Ẹ bá rírùngbọ̀n ẹ̀, wallahi yìí ó fẹ́ tó báyìí. Kìí sì ṣe mùsùlùmí. Pourquoi? Et toi, en tant que musulman, tu devais être fier de ça. C'est Allah qui te l'a ordonné. C'est le messager d'Allah, subhanahu wa ta'ala, sallallahu alayhi wa sallam, c'est lui qui t'a dit de laisser ça. Tó bá fi sílẹ̀, wallahi ni ó balada. Bon, bá lè fi sílẹ̀, ma bẹ̀ lọ́hun kọlọ́hun jẹ́ kó lè fi sílẹ̀. Àmọ́ máa wà kórìíra nítorí pé mímọ̀ kórìíra rẹ̀ yẹn, kò sẹ́ni tó ń kórìíra o, tàbí ń kórìíra jàmá, òun kórìíra Nábì ni. Òun kórìíra Nábì ni jàmá. Èmi àtẹnìkálá jọ ń sọ̀rọ̀. Ó wá ní ẹ̀yin mùsùlùmí, ẹ má fi irùngbọ̀n sílẹ̀. Irùngbọ̀n náà máa ń rùn, mo ní ọ̀bẹ̀rẹ̀ ni Islam ní ká máa ṣàrà lálẹ́ márùn lójúmọ́, irùngbọ̀n wà lè rùn láíláí. A sì máa ń wẹ̀ dáadáa, a máa ń lo ọṣẹ, a máa ń wẹ̀ ọba tó wẹ̀ tó tún yarùngbọ̀n. Mo wá ní ọ̀dà lọ́bàá ń gbé fọ́tò Jésù wá fárùngbọ̀n kó mẹ́gì wò.
ìrìn photo Jésù kan láyé rí kó mọ́ ní irùngbọ̀n ada tẹ́lẹ̀wájọ́ ẹ̀ẹ́jọ Jésù ni ẹ̀ bẹ́yìn náà ma fẹ́ jọ Jésù ẹ fi irùngbọ̀n ti yínà sílẹ̀ ẹnìkan náà sọ láwọn obìnrin wọ́n lo hijab yẹn nìkan náà mọ́ ní ṣe Maria ò bè rí jẹ́ olórí páyà Maria ńlẹ̀ àbó orí di Maria ní ṣọ́ọ̀ṣì ó rí rí Maria gan bò dí ó bo páyà ó bo erí Marie n'était pas celle-ci, non. Elle a voilé sa beauté. Pour qui? Pour Allah subhanahu wa ta'ala. Donc, l'islam, c'est une religion simple et facile à pratiquer. Elle m'a détesté, c'est un diamant. Là, tu as pu accourir en quelqu'un ainsi, elle est plus pour le moment son non seulement qu'ils ont détesté un acte religieux, mais ils prononcent aussi des propos qui peuvent leur coûter l'islam, qui peut coûter leur religion, qui peut les priver de leur religion. Quand on confie chez Kongeri, Ibadallah, awati ajerusi Ọlọ́run Ọba aleke ọlá, ẹ má jẹ́ àgbàgbé, wa kadhalika anna man istahza'a bi shay'in min dinillahi aw thawabihi aw iqabihi kafara. De la même manière, quiconque prend un acte religieux en raillerie, quiconque blague avec un acte religieux, on dit que ça là, ça fait partie de la religion. C'est un acte à respecter avec ardeur. Et il ne faut jamais prendre ça en raillerie, en comédie, non. Ça c'est un acte religieux. Et là, il y a un cas enseigné. Wallahi, il n'est pas léché. Ma belle on kolon ko fún ẹ ṣe àmọ́ má fi ṣe yẹ̀yẹ́ ẹni tó bá fi ẹ̀sìn ṣe yẹ̀yẹ́ wallahi ni ó léwu ẹ bá wo ọ̀rọ̀ tá mọ́ ń sọ jáde lónìí àti ìṣesí tá mọ́ ń ṣe lónìí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ mọ́ túmọ̀ wí pé kíni o à ń fi ẹ̀sìn ṣe yẹ̀yẹ́ kolon kó la èmi àti ẹ̀yin kúrò níbi tí ó gba Islam lọ́wọ́ wa ká tó kú aqulu qawli hadha wa astaghfirullaha al-azim li wa lakum min kulli dhanbin wa khati'a fastaghfiruhu innahu kana ghafara. Bismillah walhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi ajma'in adúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí Ọlọ́run kí ó gba ọpẹ́ wa sí ààyè ọpẹ́ fún wa jímọ̀ tí Ọlọ́run ní kó ṣojú ẹ̀mí wa lónìí Ọlọ́run dákun má ṣe ní ìkàn yòókù fẹ́ni kọ̀ọ̀kan wa Ramadan ó ti wọlé dé oṣù kan náà lókù un mois lókù fún Ramadan ọbẹ̀ Allah subhanahu wa ta'ala kó jẹ́ kí mi àti ẹ̀yin kí Ramadan kó ṣojú ẹ̀mí ẹni kọ̀ọ̀kan wa Ọlọ́run dákun má jẹ́ kó bá wa nínú sàárì kó má bá wa lọ́gbà ẹ̀wọ̀n aláìpé méjì Ọlọ́run Ọba àlekè ọlá jàmá ẹ jẹ́ afúra ẹ jẹ́ àkíyèsára nípa ń tá mọ̀ sọ jáde lẹ́nu nítorí wípé má gbàgbé o ọ̀rọ̀ tá sọ níbẹ̀rẹ̀ khutubah wa النبي محمد صلى الله عليه وسلم قال إن العبد لا يتكلم بالكلمة من رضوان الله أن يرسي الله لصبولون كجادة. Le serviteur d'Allah, il va certes prononcer une parole qui va rimer avec l'agrément d'Allah subhanahu wa ta'ala, à cause de laquelle Allah va l'élever en degré. Allah m'a dit, yo soron ba mi, oroto sonye, la yulki laha balan, on gonti karonakun, il ne l'a même pas considéré. Amaton souye candidat, il ne l'a même pas considéré. Côté karonakun jama, amala taragbolon to sonye, o she dede yonu olon, olon o gbega. Bakana, o le sobolon kan, min sokhtillah, on les sabolons quand on l'homme peut aussi prononcer une parole de sa bouche qui va rimer avec le courroux d'Allah subhanahu wa ta'ala, ce qui va le conduire en enfer. Ce qui veut dire que les propos, les paroles peuvent guérir et elles peuvent aussi conduire à la perdition. Et il y a beaucoup de propos qu'on a entendus qui ont été une cause de guérison. Mais il y a aussi des propos qui ont tué. Non, il a rendu visite à une personne malade. On dit, ah, cette maladie, Allahu Akbar, elle est grave. Notre oncle qui souffrait de cette maladie il y a de cela quelques mois, il est mort, il est déjà décédé.
àyà ó bá ṣe kìkì ọlọ́wọ́ yẹn nílé aláàrẹ̀ ni ló wà ní dùbúlẹ̀ àfàánú ọlọ́run kí ni májẹ̀ ń sọ kí ni àrùn tí ń ṣe yìí burú gan lágbájá tó ń ṣe yọ́kẹ́ ní àná ó ti kú ọlá ìjọ mẹ́ta péré kí ló dé gbólóhùn yẹn ti le jù c'est trop fort cette parole a peut tuer. Quand tu rends visite à une personne malade, il faut l'encourager. Inch'Allah, tu seras guéri. Beaucoup de personnes en ont souffert. Inch'Allah, Allah les a guéris. Il faut qu'on contrôle ce qu'on dit. Amatoroba, dire quand to ba wujoje, ba sọ̀rọ̀ jáde tó bá da wujoru, wallahi ni ko buru to ita ba sọ tó bá besin jẹ́. Bẹ́ẹ̀ni àwọn ọ̀rọ̀ ń bẹ tí èyàn máa ń sọ tí máa ń ba ẹ̀sìn jẹ́ nínú ẹ̀jàmá ọ̀rọ̀ ní ọ̀rọ̀ tá ń sọ tó wá ṣe wípé ìtumọ̀ ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́gẹ́ ni wípé ẹ̀sìn la fi ń ṣe yẹ̀yẹ́. Gbogbo ẹnikẹ́ni tó bá fi ẹ̀sìn ṣe yẹ̀yẹ́ wallahi ní kí ń ṣe mùsùlùmí. Jàmá tá bá sọ pé ẹnìkan fẹ́ fẹ̀sìn ṣe yẹ̀yẹ́ en temps normal qui devrait-il? Mécréant. Tá bá gbé sínú làákàyè èyàn ọmọ ìyá mi tẹ́ ń gbọ́ mi wípé a gbọ́ wípé ẹnìkan fi Ìsìlámù ṣe ẹ̀yẹ́ ń bì kan o tàlárò pé fi ṣe ẹ̀yẹ́ jàmá ẹni tí ìṣe mùsùlùmí ni ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ ń gbà mí alòmí kìí ṣe mùsùlùmí o àmọ́ tí bá ń sọ nípa Ìsìlámù wallahi nǹkan dáadáa ní mọ́ sọ nípa Ìsìlámù alòmí kìí ṣe mùsùlùmí àmọ́ tí mọ́ ń sọ nípa Ìsìlámù ó kàn nídìí pé kán ṣe wá sí fún ni àmọ́ wá wo ọ̀pọ̀lọpọ̀ ni tí sọ pé èmi fúnra mi ọmọ ọjọ́ mẹ́jọ wallahi ni tí bá ń ṣẹ̀fẹ̀ báyìí Ìsìlámù ní fi mọ́ ń ṣàwàdà Islam ní fi mọ́ ń ṣàwàrà jẹmọ́ ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ kìíní àná Ọlọ́run torí ẹ̀fì sọ́yà kalẹ̀ àwọn ẹnìkan bẹ munafiki ni wọ́n fi àwọn mùsùlùmí ṣe yẹ̀yẹ́ wọ́n sọ wípé mùsùlùmí làwọn wọ́n fi hàn gbogbo ayé wípé àwọn gbọ́ Ọlọ́run gbọ́ wọ́n bẹ pẹ̀lú àwọn mùsùlùmí náà wọ́n fi àwọn mùsùlùmí àtànábì wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́ wọ́n dápará lù wọn lẹ́nìkan náà mọ́ sàhábà bá gbọ́ bà tó gbọ́rọ̀ náà ọwá mọ́nà ń fẹ́ lọ sọ fún ànábì wípé wọ́n ń ṣe nǹkan báyìí báyìí o kó tó débẹ̀ Ọlọ́run ti sọ fún ànábì sallallahu alaihi wasallam láwọn arábí bá dé gbà tí wọ́n dé ń kọ́ wọ́n bẹ̀rẹ̀ sí ní máa présenter àwọn excuse wọ́n wá pretest wọ́n wá wíjáre nítorí tí wọ́n ṣe tí wọ́n sọ nítorí wípé wọ́n mọ̀ pé tọ́rọ̀ yẹn bá dọ́dọ̀ ànábì pẹ̀lú ògo Ọlọ́run kankan ó ṣẹlẹ̀ náà ni wọ́n lọ bá ànábì pé rárá on n'a pas l'intention de prendre la religion en raillerie, on bavardait, on jouait simplement, à kan charoye ni, à kan chere ni, à kan shawada ni. Ta ló fún wọn lésì jama, Ọlọ́run ni, wala in sa'altahum, bá wá bí wọ́n lérè nípa tí wọ́n ṣe yẹn wípé, kí ló dé tẹ́ fi ṣe bẹ́ẹ̀? Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, tó bá bí wọ́n wípé kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀? Et si tu les interrogeais au sujet de les actes-là, ils vont certainement répondre. Quelle est leur réponse? Kinti wa shajama Allah ni la yaquluna innama nakhudu wa nal'ab. Allah ni si tu les interrogeais, ils diraient très certainement vraiment nous ne faisions que bavarder et jouer. Wọ́n wọ́n sọ pé àwọn kan ṣàwàdà ni wọ́n sọ̀rọ̀ lásán. Subhanallah, kinti wọ́n sọ lápèjúwe. Irú ẹ̀ lẹ́yìn náà ń sọ lóde òní. Beaucoup parmi les musulmans, les soi-disant musulmans aujourd'hui, ils prononcent des propos graves aujourd'hui. Àwọn ọ̀rọ̀ tí mọ́mbà Islamu jẹ́ à ń sọ lónìí àsìká àkákú lápèjúwe nísìn ẹnìkan ni ó ní àfáà jóná ẹ̀tún bèèrè ìrùngbà ẹ̀dàkùn gbólóhùn ìyẹn ṣó yẹ mùsùlùmí ṣá gbogbo wọn abátẹ̀ ń wá pèjúwe afẹ́ kòwé ìyẹn ló yẹ kí wọ́n sọ pé àfáà jóná ẹ̀tún bèèrè ìrùngbà ìwọ sọ pé ṣòkòtò jóná ó tún bèèrè okùn ẹ̀ àmá àfáà ló fẹ́ fi ṣe àpèjúwe gbàtà àfáà dé ó ní wọ́n ti dé àfáà onírùngbọ̀n yẹ́wúkẹ́ ìrùngbọ̀n bí ìrùngbọ̀n ewúrẹ́ kí ló ń ṣe yẹn jàmá òun fi ìrùngbọ̀n àfáà ṣe yẹ̀yẹ́ ànábì ló ń bú yẹn ó ní wọ́n ti dé ẹbá rí wọ́n mọ̀ wọ́n o àwọn oníṣòkòtò péńgbé subhanallah bọ́n ṣe ń sọ náà nìyẹn bí bá ń kọjá ó ní gbogbo òun ó ti dára wọn alùsùn náà orí ṣòkòtò ẹ̀ subhanallah tí wọ́n bá lè ṣe mọ̀ bẹ lóhun wallahi ìgbólóhùn tó ń sọ yẹn
èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Ọlọ́run ní ká sọ fún ẹ wípé Islam ẹ ti bàjẹ́ náà. Wọ́n láwọn fi ń ṣeré ní àwọn fi ń ṣàwàdà àjíbá kan ń ṣàwàdà ní. Ọlọ́run ní rárá, ọ̀rọ̀ àwàdà ò débẹ̀. Àyífẹ̀sì ṣe yẹyẹ ọláàfà jóná ẹ̀yìn ṣe kí ni jama ẹ̀tún bèèrè irùngbọ̀n. Gbólóhùn kí gbólóhùn ni tí ó dá ọ ní òfin tó mẹ́lẹ́ ha ló mẹ́lẹ́ gún. Ọ̀rọ̀ burúkú ni àgbọ̀rọ̀ máa ń fi ẹlẹ́ha wélé gún. Ẹnìkan ní sọ̀rọ̀ ó ní gbogbo nǹkan náà ni wọ́n bákan náà ni wọ́n ìyá kan náà gúdù. Ṣáyẹmọ̀ tí ń pè ní ìyá kan náà gúdù. Ó ní ìyá kan náà gúdù nǹkan náà ni wọ́n subhanallah, nítorí pé ti gbọ́ gbólóhùn kàná pé ìyá kan náà gúdù náà ni nǹkan náà ni wọ́n ó sì bẹ̀rù Ọlọ́run. Kí ló fi ń ṣe èèyàn jama? Aya Qur'an suratul Fatiha sura ta fi ń ṣe ìwòsàn, àlìjànú ń gbọ́ yín pariwo yín sunkún lára ẹni tí wọ́n ń kà fún. Gbólóhùn tọ́lọ́run ni law anzalna hadha al-Qur'ana ala jabalin la ra'aytahu khashi'an mutasaddi'an min khashyatillah. Ó ní tó bá ṣe ń pòun bá sọ al-Qur'an kalẹ̀ sórí àpáta tẹ́lẹ̀ ni ó rí wípé ìbẹ̀rù bójó yóò bá àpáta, yóò gbọ̀n jìnnìjìnnì títí yóò fọ́ káyányán. Ọ̀rọ̀ yẹn ni ó wá mú tó fi ń ṣe yẹ̀yẹ́. Ó ní ìyá kan náà gúdù nǹkan náà ni. Kèfèrí ni mo ń sọ bẹ́ẹ̀ tí mùsùlùmí ó bínú pé èé ṣe tó fi ń fẹ̀sí mi ṣe yẹ̀yẹ́. Àwọn mùsùlùmí gan tún gbọ́ lẹ́nu mùsùlùmí lónìí pé ìyá kan náà gúdù nǹkan náà ni. Ẹ máa gbọ́, ó ní Ọlọ́run ní ayọ́lẹ̀ sínú àmọ́nú ẹjá máa mọ́nú ara wa. Jàmá bóòlù ṣe jọra wọn, ẹ sọ fún mi bóòlù ṣe jọra wọn. Ìyá ayọ́lẹ̀ sínú àmọ́nú gbà tó ti gbọ́ pé àmọ́nú ó ní Ọlọ́run ní a máa mọ́nú ara wa. Ìsọkúsọ ni jàmá, ọ̀rọ̀ kèfèrí ni. Ẹlòmí sọ pé ṣẹ́rà fàyẹ̀ alọ́rọ̀ tí ẹ ti mọ́ ń le jù. Ẹya ká máa rẹ̀yìn ní jímọ̀ kí wọ́n kùnrin fún yín ká máa jó ẹwà ṣeré ń gbà ẹni. Ọba lọ jímọ̀ tó bá padà délé ó yẹ kó bi rẹ̀ léèrè wípé est-ce que j'ai grandi en foi après avoir écouté le sermon d'aujourd'hui ou pas? Ọlọ́jímọ̀ ó dé ọkàn rẹ̀ nìyà ìmọ̀mù náà wà vraiment kò wúlò. Kí ni tó ń ṣe tó kù káàtó lọ́lọ́gbọ́n ní jímọ̀? Kí ni tó kù káàtó ọlọ́gbọ́n èyí tó tí ṣe ọgbọ́n ó máa ṣe? Ìyẹn ní jẹ́ Islam, ó ní jẹ́ Jumu'ah. Ìyẹn ní jẹ́ Jumu'ah. Bàtẹ́ débìnrin sì tẹ jòkó yìí kábẹ̀ sí gbélù jáde ká máa lùlù ká máa jó kò wúlò kò nítumọ̀. Jàmá gbólóhùn ta mọ́ sọ jáde lẹ́nu ó lè kó bá wa láyé dal-qiyāmah. Àwọn ẹlòmíì c'est parce qu'ils n'aiment pas la sunna du prophète Muhammad sallallahu alayhi wa sallam, parce que la majorité des sunnas là dont on parle là coupent leur subsistance. Ils savent que nous mangeons à travers les innovations, nous mangeons à travers le péché. Donc à travers la sunna, si la sunna s'installe dans un milieu, on ne pourra plus trouver à manger. Par conséquent, on doit faire détester les musulmans cette sunna là. C'est ça. Kò jù bẹ́ẹ̀ náà lọ jàmá lọ́pọ̀lọpọ̀ gbá ní ẹ́ ni wọ́n fi mọ́ sọ pé ẹ gbọ́dọ̀ tẹ̀lé tí ń jẹ́ súnnà yẹn. Àwọn bá tẹ̀ fẹ́ ṣe súnnà lọ sì fẹ́ tẹ̀lé ẹ̀ dákun jẹ́ kó mọ níbẹ̀ nìkan má kórìíra ẹ̀. Parce que quand tu détestes une sunna, c'est que tu as détesté de façon directe le messager d'Allah. Parce que t'as pas besoin de sunna ní ìsìn wọn sọ pé sunna Abdul Qawi, sunna tala sọ jàmá, sunna Nabi ni sallallahu alayhi wa sallam. Nínú àwọn gbólóhùn tó burú lónìí jàmá, òun ni wípé kíyàn máa sọ kíní kan lẹ́nu kó máa hù kíní kan níwà tí ń túmọ̀ wípé ń fẹ̀sìn ṣe yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ bá fi ìsìlámù ṣe yẹ̀yẹ́ ẹ̀ kí ń ṣe mùsùlùmí mọ́. Ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ kó lọ túbá. Láyé lóde òní, au nom de la comédie, on prend la religion en raillerie au nom de la comédie. Parce que toi, tu veux faire de la comédie pour trouver de l'argent. Si vous observez bien dans la société de nos jours, la majorité des comédiens, ou bien il y a beaucoup parmi les comédiens qui font de la comédie avec la religion. La religion, on ne s'amuse pas avec la religion, wallah. Non. Alors on fait qui on? L'année quand va le roku, l'année quand va banidi, et il fait si il y a ni jama. Ça là, ça n'a pas sa place dans la religion. Ramadan, ici, Ramadan est proche. Dans le mois de Ramadan, vous allez voir de n'importe quoi de la part des soi-disant musulmans. Ils font de la comédie. Au nom de la comédie, il peut dire, bon, moi, je suis en train de jeûner. Il est un jeûneur, ou bien il va prendre de la nourriture, il va entrer dans la douche, ou bien il va commencer par manger, les gens vont commencer par rire. Ça, c'est quoi ça? C'est pour dire que les musulmans, ils ne peuvent pas supporter la faim. C'est pas bien, Koda. Elle est baba, on va là. Il y a un gbààwẹ̀ lọ́wọ́ wọ́n á gbóúnjẹ wọ́n lọ pàdé ní ká ìṣekúṣe ní jàmá
ẹ̀ ń bẹ̀sìn jẹ́ ni ẹ̀ ń fẹ̀sìn ṣàwàdà ẹ̀ ń fẹ̀sìn yẹ̀yẹ́ ni ẹnìkan náà sọ ń gbà kan rí ẹni wà mọ́ páńpà yá wà mọ́ bẹ́ ń bẹ̀rù kí ní jẹ́ bẹ́ wà mọ́ páńpà yá wà mọ́ bẹ́ ń bẹ̀rù oṣù ti gbọ́ iná wúrúwúrú àdísì bá dàrú kí ní jẹ́ bẹ́ ọdún wà mọ́ páńpà yá ọlọ́run ní ẹ máa páyà ọlọ́run wà mọ́ bẹ́ ń bẹ̀rù ọlọ́run ní ẹ bẹ̀rù ọlọ́run ìsọkúsọ ní jàmá kó túbá téèyàn bá ń fi ọ̀rọ̀ ọlọ́run ṣe ẹ̀yẹ wàláhì yóò wọnú òkùnkùn wọn ní gbóhùn ẹ̀mọ́ láíláí ẹ̀mí orí ń bì kan mọ́ lẹ́ni orí mọ́ ẹ̀bá mẹni tí mo sọ ti mọ́ dáadáa èyí tó gbóhùn ẹ̀mọ́ bì kan mọ́ ẹnìkan bẹnu wọn ti bọ́sàlù kìyàmá ó fèsì náà ṣe ẹ̀yẹ ni ọlọ́run ṣe kòmèdí ọ̀nà tó là kòmèdí ọfẹ́ pèrún ọlọ́run ló tóbi jùlọ ọlọ́run ló tóbi òun gan oúnjẹ tí ń bẹnu sàárè nìsí ẹ má jẹ́ fèsì sí ẹ̀yẹ wallahi ọ̀rọ̀ ọlọ́run kọjá ń ta fi ń ṣàwàdà jàmá ọ̀rọ̀ ọlọ́run kọjá nǹkan ta fi ń ṣe ẹ̀yẹ ẹ bá fẹ́ ṣe kòmèdí ọ̀tọ̀ ni ìdájọ́ kòmèdí inú Islam pé ìhú ayé tí wọ́n wá kòmèdí lọ wá ṣe ìtọ́lọ̀wọ́n ní kó wá ṣe gangan ọ̀rán tí ẹ̀ ọwá ṣàwádà ní tó bá tẹ̀ ń ṣàwádà pẹ̀lú nǹkan míì wallahi ni ó tún sàn jù pé kò máa fi ẹ̀sìn ṣàwádà lọ sẹ̀lẹ́fúwá ìrọpọlọpọ̀ mùsùlùmí wọ́n pẹ́ra ní mùsùlùmí ọ lè lọ gbé tówẹ́nì sẹ̀fẹ́ẹ̀tì ìyàwó ẹ̀ yóò fi wérí àwọn tọ́lọ̀wọ́n wé yẹn láwá ní àbíkọ́lọ̀ wáṣọ ọ̀bọ̀ra kó fi wérí ó gbé ike sprite sẹ́nu kó fi máa ṣe micro wá sí táwọn àfáà kan ti ṣe yóò máa interpréter à cause de la comédie de l'intention de faire rire au peuple ça c'est pas bien èyí tí mo ń sọ yìí wallahi ni c'est juste un petit exemple tẹ́ bá wọnú ayé ẹ torí mi tèmi tí sọ ẹlẹ́rẹ́ àwọn èèyàn kan jókòó àbí wọ́n dúró wọ́n kírun ní gbangba wọ́n àgbóbìnrin kan yóò máa rìn kọjá làfá ọmọ wá wò díẹ̀ lọ ló máa rẹ́rin wallahi ẹ̀yìn fẹ̀sìn ṣe yẹ̀yẹ́ ni jẹ́mọ́ ká tó máa lọlé ọlọ́run ni wala in sa'altahum tẹ́ bá bí wọ́n lérè wípé èé ṣe yí tẹ́fí ṣe ń tẹ́ ń ṣe yẹn ọlọ́run ni la yaqulunna innama kunna nakhudu wa nal'ab ọlọ́run ni òun fi ń dá yín lójú wípé bẹ́ẹ̀ bá bí wọ́n lérè èyí tí wọ́n sọ fún yín náà ni wípé àwa kan ń ṣeré ni o àwa kan ń ṣàwàdà ní o àwa kan ń ṣàròyé lásán ní kòmèdí là ń ṣe àfà ṣe kéèyàn mọ́ tó lè ṣe kòmèdí máa bẹ́ẹ̀ tí mọ́ sọ́nú ọkàn yìí ẹlòmínà yóò máa gbọ́ ní gbogbo nǹkan láfà yẹn kọ̀ ó ní ká mọ́ tó ṣe kòmèdí ṣànábì ò ṣe kòmèdí ni ànábì ṣàwàdà ànábì sọ̀rọ̀ ó sọ̀rọ̀ tó pa àwọn èèyàn lẹ́rìn àmọ́ kò ń ṣe ẹ̀sìn ní fi ń ṣeré kì í ṣe ẹ̀sìn ní fi ń ṣàwàdà ọlọ́run ní tó bá bí wọ́n lérè tí wọ́n sọ nìyẹn ọlọ́run ní kúl ìrẹ́ Muhammad dílẹ̀ bí wọ́n lérè wípé est d'Allah de ces versets le Coran et de son messager que vous vous moquiez Allah ça c'est le Coran ọlọ́run ní bí wọ́n lérè wípé ṣé ọlọ́run ọba lékè ọlá àti àwọn àyà ọ̀rọ̀ ọlọ́run ọba lékè ọlá àtòjíṣẹ́ ọlọ́run ọba lékè ọlá lẹ fi ń ṣe yẹ̀yẹ́ subhanallah ìwọ tó ní àfá onírùngbọ̀n yẹ́wúkẹ́ ọlọ́run ló fi ń ṣe yẹ̀yẹ́ yẹn annabi ló fi ń ṣe yẹ̀yẹ́ torípa annabi náà nírùngbọ̀n ìwọ tó ní àfá oníṣòkòtò péńpé oníṣòkòtò sófé tó ń sọ bẹ́ẹ̀ ó fẹ́ nìkan ṣe yẹ̀yẹ́ o annabi ló fi ń ṣe yẹ̀yẹ́ annabi ni alikimba annabi kì ń wọlẹ̀ bí ti imamu ti bá ń wọlẹ̀ bí wípé mo ló ti kwẹ́sìn ti ẹ̀kọ́ jẹ́lábù ànábì kì ń wọlẹ̀ ìró ànábì kì ń wọlẹ̀ aṣọ ànábì kì ń wọlẹ̀ sallallahu alayhi ọ̀pọ̀lọpọ̀ èèyàn muhammadu lẹ́ni tààlà ń rán nkùnrin fà ànábì kò sì tẹ̀lé súnà ànábì ẹwò ọlọ́run nífẹ̀ẹ́ ànábì gan o àwọn olólùfẹ́ ànábì o ìjọ ṣèdí sàbùdí Allahumma salli ala sayidina muhammad wa ya rabbi salli ala wa salatu wa salamu salimada ala nabiyyi Mustafa muhammada torí pé yóò mú èlùbọ́ wọlé yóò sì mú rẹ̀ sí wọlé salimada yóò mọ̀ salimada lọ ẹ̀wọ̀n kùnrin fẹ́ ànábì wọ́n ní ànábì báyìí ní tí máa ń ṣe ọ̀wáṣe ẹwọ ohun gan tó pèrè láfà alásàrátù ní takò wípé kéèyàn fi rúngbọ̀n sílẹ̀ ẹbá sì wọnú súnnà nábì tó ń kúnrin fún yẹn òun ló pàwọ́ láṣẹ ẹwọ ẹ̀rí pé c'est une contradiction on prétend qu'on aime le messager d'Allah alors qu'on n'est pas prêt à pratiquer sa tradition ça c'est une grande contradiction ọlọ́run ni tọba bí wọ́n lè rìn tí wọ́n sọ nìyẹn ọlọ́run ni wá bí wọ́n wípé abillahi wa ayatihi wa rasulihi kuntum tastahzi'un bí wọ́n wípé ṣé ọlọ́run ọba àlekè ọlá náà ẹláyà o wallahi ẹláyà ṣe ọlọ́run ọba lékè ọlá náà àti kùránì wa yìí náà àtòjíṣẹ́ ńlá muhammadu ọlọ́run ni ṣóòlẹ̀ yìí fi ń ṣe yẹ̀yẹ́ ọlọ́run ni la ta'tadhiru
La ta'tadhiru, ne vous excusez pas. Vous avez bel et bien rejeté la foi après avoir cru. Alors, on est ma wawi jare kakama. Gbogbo wípé náà kan ń ṣàwàdà ní ẹ̀ àfà eré làwà fi ń ṣe wà mọ́mọ́ kìí ṣe pé à ń búrú gbọ̀nyìn kìí ṣe pé kìíní kan àpé ẹlẹ́ha ní eléégún Ọlọ́run ni la ta'tadhiru oní ẹ̀dákẹ́ ẹ má wáwí járe kankan má ọba tẹ̀wá jẹ́ gbogbo ayé ní bá ń wí gbólóhùn yẹn ìbànújẹ́ ńlá ni wọ́n ní ìran ńlá ní tójú ìyá ẹ̀kọ́ wọ́n ní ìran kan ní tójú ìyá ẹ̀wẹ̀wù ẹ̀jẹ̀ ìbànújẹ́ ńlá ni kí má jẹ̀ sí tójú òbí ọwọ́ alákejì ìbànújẹ́ ńlá tó tóbi jù yẹn lọ ni pé kẹ́ni tá a mọ̀ ní àfà ń jẹun lórúkọ Ọlọ́run ń fi Kùránì jẹun ń sì ń bú ẹ̀sì Islam ń sì ń bú súnà Nabi sallallahu alaihi wasallam owó mi mà là wà ná owó mi mà là wà ná òye owó mi mà là wà ná ẹ sì ń bú ẹ̀sì náà ẹwà àfà kó máa sọ wípé àwọn tí wọ́n ń lo nìkọ́ọ̀bù tí wọ́n ń bojú ó ní ẹlẹ́hàyè eléégún ni wọ́n tí gbogbo èèyàn bá ń sọ bẹ́ẹ̀ àgbọ̀rọ̀gbọ́ lẹ́nu àfà ìyàwó ànábì wo lẹ́yìn rí tó fi pàkọ́lẹ̀ nínú ní títì sallallahu alaihi wasallam ìjọ́ ò lẹ́rí Àìṣà tó fi erí lẹ̀ ìjọ́ ò lẹ́rí Àìṣà tẹ̀rí ẹ̀rí gbáyà Àìṣà rí ẹ̀rí gbáyà ẹ̀mọ́ bí rí ẹ̀ ṣe rí ẹ̀mọ́ bí díẹ̀ ṣe rí ẹ̀mọ́ ìyàwó tẹ̀ ń kọ́ òyàwó ẹlẹ́rí bàjáàjì tí ń tẹ́ná àwọn aráwọn ẹnìkan tí wọ́n bó tí wọ́n ẹwà ń fi wọ́n ṣe ẹ̀yẹ wallahi ni tó bá ṣe gbogbo àwàdà láyé yìí má jẹ́ kó sún ẹ dédé ẹ̀sìn má dákùn má fẹ̀ sí ṣe ẹ̀yẹ Ọlọ́run ẹ má wá wíjàre máa àyà Kùránì ní kí ń ṣọ̀rọ̀ ìmáàmù táàfí ma lọ lé jẹma àwọn àyà Kùránì kan wà bẹ bá fẹ́ tú títú náà gbọdọ̀ lé nítorí tọ́lọ́run sọ síbẹ̀ ṣe kí ni jama ó lé Ọlọ́run ni la ta'tadhiru ẹ má wá wíjàre máa qad kafartum ba'da imanikum ẹ ti dá láì gbàgbọ́ ẹ ti di kèfèrí lẹ́yìn tẹ́ ti fèrí gbálẹ̀ tẹ̀ kírun Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ kí wọ́n sọ pé Ọlọ́run ni ẹ má wá wíjàre kankan máa ẹ ti di kèfèrí lẹ́yìn kò bá làkáyìn ẹbá ní ìmọ̀ mú lè èmi kọ́ mú lè Ọlọ́run lẹ́yìn sọ kó lè yẹn torí pé ọ̀rọ̀ Ọlọ́run lè mí ń kà ní mọ́ tún fún wa jàmá àsìkò wá ti lọ ọba díjọ́ mẹ́jọ àmọ́ tẹ̀síwájú èyí tá dìmú ni wípé àyífẹ̀sì ṣe yẹ̀yẹ́ gbogbo tó bá jẹ́ nǹkan tó wá nú ẹ̀sìn tó bá lágbára àti ṣe dákun máa bẹ lọ́hùn ni má bá wọn bẹ́ni tí ń bú ẹ̀sìn wọn ẹni tí bá ń bú Islam má bá wọn bú wọn ní Allahu Akbar lè má mú gbé tí ẹlẹ́dẹ̀ sókè má bá wọn sọ ìsọkúsọ̀rọ̀ burúkú kèfèrí ní mọ́ sọ bẹ́ẹ̀ wọ́n ni ẹmọ tó bá tí àwọn mùsùlùmí wọ́n ń jẹ ẹlẹ́dẹ̀ ní ìgbà tí àwọn mùsùlùmí fẹ́ ṣàlàlá ẹlẹ́dẹ̀ ló bá wọn fẹ́ ní ọkọ̀ọ́lẹ̀ náà fi rómi náà fi ṣàlàlá ní wọ́n ń jẹ ẹlẹ́dẹ̀ ìwọ gan bá wọn sún ọ̀rọ̀ kèfèrí tá mọ̀ gbọ́lẹ́nu mùsùlùmí márùn-ún nínú kó mọ̀ lè sọ́lá ti kún mi alhamdulillah.